Agba pika, set àwọn ṣàwó. Agba pika, Nigeria limited. Agba pika, wetin be exchange rate? Agba pika, you no show love o. Agba pika. Súlẹ̀jọ́. Màmẹ́, ó tútù zẹ̀. Kọ́lù ti bọ́kàd. Agba pika, wetin be exchange rate? Agba pika. Agba pika. Ìbá fáwọn ọmọ mi tí wọ́n kì í jalè. Ṣùgbọ́n tá a bá débì kan, something was lost. Based on assumption, Wizzy ni client. Portable ọmọ science. Bàdó ló ní format. Ọ̀rúlé àwọn àgbà píkà. Exchange rate ló sọ Poco di ripper. Gómìnà náà, a ń kí location àsìmẹ̀ ẹ̀ mọ́. Ẹ máa jẹ bẹ́díkà, kí Kogbagidi yìí máa lọ wà bíkà. Ibẹ̀ gbọ́ ṣáàbù ju búlẹ̀dì lọ. 247 iṣọ́ méjì yìí máa cut. We rise by ripping ọjà. Ṣọ́ọ̀tì yí ẹ. You no dey motivate for yí ẹ o. Ẹ wá tẹ́ bá lọ ṣe bí wèrè. Ẹ kú pàtàkì máa kó dáde. Èyí tó bá lọ bẹ́ẹ̀ nínú yín. Ojú ọ̀tún ẹ̀ lọ máa gún dáde. Níbi ojú máa gé ẹnu máa wú. Ṣoko bá ṣoko. Àwa gọ́gọ́ lọ gbára ṣoko. Wá tí máa go back to back. DJ YK múlẹ̀. We are the jungle mafia. Ọmọ àṣẹ watch kele. Àwọn àjẹsẹ́ dra. Igbákejì general mafia. Yẹ́nì pé ìjáwọ́ ìjà ò sí. Always guide you. Secure your pose, secure your pose. Secure your pose. Eba, vibe. Person wey no fear jump, no ma fit talk body.